Yeah, moro do love for sure. Hey, moro do love for me. Ubi mo de le mo beni mi. Oju me show me tere re. Oshu pa oni oro. Onu ojo bi oja ma ba lo. Balo la ro ma de la la. Oh. Mabomo lo saju e wale orun re dun o Oluwole lo saju e wale orun re dun gakene ikute iku ipo ninu re ko pase obo oko mo se le de leyin re baba won. Ikuni
eyan to ranti iku o esaye re ani ranti iku e lo gba re o iku ni peyin gbogbo wa won gbogbo ton ko jale ni oja kan lo ni le jeru e mo lai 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 won wa ko le feyin korin won wa ko le fatewo korin ojo kan ladajo to ni le kon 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 adibeye morodo lopo mi ni adibeye morodo lopo so ni oluwa le lo orun re losun o su pe lawon maleka mi mo ni bi dangali tin kitabo orun re ni eyi to se le la so lowo lowo won gbogbo ta ba se le ni e je ka mo pe yo di trouble dola gbogbo ebo to mu ko ni e je mo pe yo di trouble dola ke gbogbo agbara to mu ko ni e je mo pe yo di trouble dola ora mi da kuro wa Oluwole lo abeeri iwa e lara ye ro ati Christian ni to je redeem ati sele ati cherubu ni won celebrate baba wa to lo to eye te ba ko se mi ni juwe bayi karira karira o dile Jesu karira atunjo pade loke o wole karira.
ọrun ajante karira karira o ni lo jesu karira tajo ijesa baba mi o karira karira ni lo yo jesu karira tajo ayo ayo lo ayo ayo lo ojo ti e ba pade o Ibalambe ni be ibala ti di tan o aya aya oko baba ye o mi ya ro aya aya le o thank you very much.